Mo fẹ́ràn oúnjẹ, ṣùgbọ́n oúnjẹ tí mo fẹ́ràn jù ní àkàrà pẹ̀lú búrẹ́dì. Ijó olómo, olómo ló láyé o, orí wa fún wa lómo, èmi máa bímọ. Orúkọ mi ni Taylor Ajewole Duckett. Barinale Dube, ṣùgbọ́n ẹbí mi ní ìlú Ìbàdàn fún mi orúkọ Olúwakẹ́mi Àjọkẹ́ àti Ìyá Alájẹ. Mo wá láti ìpínlẹ̀ Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ilé-ìwé mi ní New York University. Mo kọ́ ẹ̀kọ́ orin. Mo wá láti ìlú Florida, ìpínlẹ̀ Florida tí ó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Orúkọ yunifásítì mi ní University Florida. Mo ń kà nípa àṣà Yorùbá àti èdè Yorùbá. Mo fẹ́ kàwé èdè Yorùbá àti àṣà Yorùbá nítorí pé mo fẹ́ ṣe ètò fún ìdènà àìsàn ní Nàìjíríà àti orílẹ̀-èdè mìíràn. Mo ń kọ́ èdè Yorùbá nítorí pé bí ọmọ Nàìjíríà bá fẹ́ràn láti kọ́ nípa àwọn oríṣiríṣi àṣà àti èdè nínú orílẹ̀-èdè Nàìjíríà máa ń jẹ́ orílẹ̀-èdè dára. Mo sì kọ́ Yorùbá nítorí pé ní Amẹ́ríkà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúdú kò mọ ibi tí wọ́n ti wá, ṣùgbọ́n mo mọ ibi tí mo ti wá. Mo gbé ní Nàìjíríà fún oṣù méjì àti mo gbádùn gan. Mo rí àjùbọ gan ní Òrìṣà. A lọ sí Ọ̀ṣun Òṣogbo, a lọ sí Ilé Ifẹ̀ àti World Ifa Temple. A lọ sí Ogun State àti Abẹ́òkúta. Mo rí Ifá ní Ogun ní Ọ̀ṣun Òṣogbo. Mo rí àti pàdé Ifá ní Ọ̀ṣun. Mo gbádùn Nàìjíríà nítorí pé àṣà Yorùbá ní àjẹ́ gan.